Daddy, but you understand English. Why can't I speak English? I know I'm learning. I know I went to school. But yet I speak my mother language. To speak Yoruba to me. Yoruba to learn the Bible. But I am a Canadian. Oh, Canada. Okay. I want more. Speak your back words. I mean, baby girl. You speak your back now. I see me. I'm a proud of being a woman. And me too. I'm a proud Cheshire woman. Ìpẹ̀lẹ́ ọmọ Ìjẹ̀ṣà Ìjẹ̀ṣà òṣèré onílé òbí. Ọmọ olédè àtẹ̀ká. Ọmọ olédè ẹ̀bẹ̀lẹ̀. Ìjẹ̀ṣà orí kì í ṣàná. Ẹ̀yẹ lérò wà tí ó ń nà ó. Ìjẹ̀ṣà ní ìsìn tòlótòló. Ẹ̀rù ọmọ yìí ní ìsìn pẹ́pẹ́yẹ. Ìjẹ̀ṣà ooo. Inú mi tún fi ìgbà fọlọ́run ọba. Mama, I'm a proud Lagosian boy. I'm not from America. Yes, I'm proud Lagosian of you. Àwọn ọmọ ẹ̀gbọ́n gbígbé àwọn ọmọ sàlẹ̀ kọ́ ọmọ olówó kówó fúnra wọn. Ẹ̀yọ́ ara ẹ̀lẹ́ ẹ̀yọ́ ẹ̀yọ́ bá bá ta wá tó fìgbó ìlú ṣeré. Ẹ̀yọ́ bá bá ta wá tó fìgbó ìlú ṣeré. Àwa ò ní sanwó ìgbòdì òdìlé. I just want to go out. Okay, okay, Motibo, I will register for Yoruba Local School. But the minute I found out the details, please get your wallet ready to register, to pay. You want to tell me? You want to sọ pé lágbàlagbà tó jẹ́ ìdí. Bẹ́ẹ̀ni sir. Mo ti sọ pé ìdí yunifásitì ẹ̀ náà tó bá fẹ́ kọ́ Yorùbá náà máa sọ wára ẹ̀ ní Yorùbá language school. Mommy, Daddy, don't worry. I'll make sure you register for that school. Because me myself, I'm a proud Ijebu girl.